Eyin yomi bawo ni se dada lewa oruko mi ni Olajide lati Saleko Nigeria mo tin gbe la America ni New York City fun ojo to pe die mo ri pa won yato die nbe laarin Eko ati New York City lara won kan ton ni papo ni ede Gesi ti lu meje jin so ati opolopo eniyan lati orisirisi agbegbe ton gbe ni ilu meje jin lara nkan to yato ni ilu meje jin ni asha onje ati ojo oju o se pataki ki ka mo asa ati ede ibile eni ka bale ko won mo ati awon omo mo wa ki awon asa ati ede yi ma bale pare Eko je ilu to rewa lopolopo eni ken to fe lo se Eko nkan orisirisi wa fun lati se lati bi daraya bi ile onje lorisirisi ile ijo ati idalaraya eni na de le lo si museum to wa ni Badagry ti won pe ni Badagry Heritage Museum lati ko eko nipa awon eru toko lati Nigeria wa si lo yibo e se.